مركزي أفديك روحي في حياتي ومماتي. Tàbá sọ̀rọ̀ ẹgbẹ́ òkè ká ní mùfùdí. Tàbá sọ̀rọ̀ ká sọ pé ta ni ó lè fẹ̀mí tán nǹkan péye mo fẹ̀mí sí ibi tí ó bá ṣẹlẹ̀ kó ṣe bí kó tó ṣe bàbá wa Sheikh Adam. Bàbá wa gbọ́ láyé. Kò sí ọmọ Markaz tẹ́mi ẹ̀ parú ẹ̀sẹ̀. Ààrẹ nìkan síwájú wọn. Nígbà gbogbo ẹ̀ ń gbóná tó ń le tó ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ le kókókókókókó. Ìgbà tó wá gbóná tí gbogbo ẹ̀ le tó le kókókókókó làwọn yìí ti dúró. Ẹni tó ń ṣe fáàrí lónìí kò sí ń bẹ̀. Ẹni tí ń ṣe fáàrí lónìí kò sí ń bẹ̀. Tílẹ̀ bá dá ni àìsí yẹn mọ́. Àìsí yẹn lé mọ́. Lọ̀rọ̀ wa kan ṣe èmi ni kinní kan. Lọ́tọ́ wá kan èmi ni ó wà ń bẹ̀ ó sojú mi èmi wọ́n lọ mélòó ló sojú ẹ̀. Nígbà tá à ń wí ìyọ̀ ọmọ kéwú ni. Ẹni tí wọ́n gbé pẹ̀ kọjá odò ó lóun fẹsẹ̀ sọdẹ pẹja ẹni ó wá gbé pẹ̀ kí ni kò wọ́n wí. Ìgbà tí ò sí tilẹ̀ dá. Ìgbà tílẹ̀ wá dá. Sheikh Yusuf. Sheikh Yusuf. Wọ́n sọ sínú kíní wọn kọ́tún ṣaláṣì kọ́lọ̀ ọkọ̀ ṣaláṣì. Wọ́n sọ sínú ọ̀rọ̀ ṣaláṣì ọlọ́run ṣàlékún kẹ́ fún wọn. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí. Ìwọ sábà bí májìrá omi Markaz ṣe rú. Ìwọ ni sábà bí bómi Markaz ṣe rú. Ìwọ ló dá ètò bàbá omi yìí tó tẹ́lẹ̀. Bàbá fẹ́ ṣe ní plan. Orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí dàrú. Gbogbo ètò tí bàbá ní tí wọ́n fẹ́ ṣe lórí Markaz yìí etí ìdáná ló ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Ń jọ kí wọ́n tó wọmọ kó tó dọmọ kí kó tó ṣẹ̀ṣẹ̀ wá di àfá. Kí wọ́n tó dọmọ kéwú kó tó wá dà fá àtọ́sọ̀ kó dúró lórí Markaz ti tó. Gbogbo àwọn tí bàbá fẹ́ràn tí wọ́n mọ kéwú lọ́mọ kéwú bàbá. Gbogbo àwọn tí bàbá fẹ́ràn tí wọ́n sì mọ kéwú lọ́mọ kéwú bàbá wọn kéwú bomi o. Wọ́n kéwú bomi. Tí wọ́n mọ kéwú. Tí wọ́n sì mọ kéwú tó yanjú. Bàbá sì tún fẹ́ràn wọn pẹ̀lú. Ìwọ ló darí wọn rú. Ìwọ bọ́ta búra. Wá búra. Fúlàní búra. Fúlàní búra. Pé o ò mọ bí Sheikh Raji ṣe lọ. Wá búra pé o mọ bí Sheikh Raji ṣe lọ Raji Suleiman. Wá búra pé o mọ bí Soglulu ṣe kúrò. Wá búra pé o mọ bí Soglulu ṣe kúrò. Wá búra bí o mọ bí Sábàlò ṣe kúrò. Wá búra wípé ìmọ̀ bí Musa Bello ṣe kúrò. Ìsábàlò. Wá búra bẹ́ẹ̀. Wá búra. Bí gbogbo wọn yẹn. Bí gbogbo wọn ṣe wá di ìgbà òde ni bàbá pẹ̀lú ọmọ kéwú àárín wọn dàrú. Ìgbà tó dé ni àárín bàbá pẹ̀lú ọmọ kéwú dàrú kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So bí Soglulu ṣe lọ. Bí Soglulu ṣe lọ ẹsẹ̀ rẹ̀ yìí náà ní. Ṣé tí Soglulu bá wà? Ṣó lè máa sọrú nǹkan tó ṣe? Ṣé tí Soglulu bá wà láyé tí ẹ bá ṣe kú? Ṣé wọ́n lè máa ṣe kú? Tó bá wà Markaz. Tó bá wà Markaz. Tó bá ti wà Markaz sọ́ọ̀sọ̀ ń tọ̀ ń sọ yìí. Ṣó lè máa sọ nǹkan tó? Kò sáyè fún ọ. Tí Sábàlò bá wà Markaz, ta ni wọ́? Tí Sábàlò bá wà Markaz, who are you lédè èbó? Ohun ló ní ni. Ohun ló ní ni. Àbí kéwọ̀ ọ̀hún ló mọ̀ tó bẹ̀. Ọ̀wá ìdù ló yẹ ọfíìkú àbí òṣùlù ilẹ̀ àdìsí. Wọ́n mánéjì ẹni. A mánéjì ẹni nígbà tí ilẹ̀ dá. Nígbà tí ò ṣẹlẹ̀ mọ́. Ṣé Sheikh Raji sì lè wá Markaz kó máa sọ gbogbo tó ń sọ? Ṣé Sheikh Raji ọ̀wá wà náà gbà Markaz kí wọ́n túnmọ̀ wá wí tó ń wí? Ó ní wí bẹ́ẹ̀ mọ́tò lẹ́nu olóòtú. Níbo ló wà? Tí Sheikh Bangbala bá sì wù tán bá tí ó já sí pé kìíní kí ta ni wọ́ níbẹ̀? Táwa ní bàbá Bangbala sì wà ń bẹ̀ táwa ní wọ àti ìmọ̀ká nọ́mbà tiẹ̀. Ò tí ì ní nọ́mbà. Torí bẹ́ẹ̀. Torí eléyìí. Wọ́n wálé ní ni àbí ká sì gbọ́. But à ń ṣe àlàyé kó yé àwọn tí ó mọ̀. Kálàyé lè yé àwọn tí ó mọ̀ bí a sì ti lè gbọ́ náà rèé. Àlàyé ni kì í ṣe. Àlàyé ni. Àlàyé ń jà tàǹtà. Jàbọ̀ ráyé jà. Àkùsáyé jà mọ́ àyè dà. Àmọ́ kéèyàn má dá ìtàn rú. Àmọ́ kéèyàn má da ìtàn rú torí nínú tí wọ́n mọ̀ wá ní àyè ni ká ṣàlàyé ọ̀rọ̀ ká ṣàlàyé tán. Kéèyàn sì má pèrè ní tí ò jẹ́. Kéèyàn má wá pèrè ní tí yóò jẹ́. Wọ́n á sọ̀rọ̀ ẹ̀dí pé ìwọ pẹ̀lú Sheikh Adam lè jọ bẹ̀rẹ̀ Markaz. Wọ́n á sọ̀rọ̀ ẹ̀dí pé ìwọ pẹ̀lú Sheikh Adam lè jọ bẹ̀rẹ̀ Markaz. Bó ṣe ń gbẹ́ kànga. Bó ṣe ń gbẹ́ kànga èmi ń bomi omi bó. Bó ṣe ń gbẹ́ fúláwà. Bó ṣe ń gbẹ́ fúláwà èmi ń bomi sí. Fúláwà èwo láti bo sí bo. Ọmọdé bí lọ́mọ tí ó ní àbúrò. Nígbà fàkàjẹ kọ́tọ́ ọlọ́pàá tà mí. Ẹni ọba tàjẹ sún kọ́ kí ni kò wọ́n wí.
So àwọn ọ̀rọ̀ oríṣiríṣi. Àwọn ọ̀rọ̀ àgbélẹ̀rọ. Kéèyàn fẹ́ máa fi pọ́n rẹ̀ tó fẹ́ máa fi pọ́n rẹ̀ a sì gbọ́dọ̀ dákẹ́ ńgbà tó yá. Àní dára. Ní dákẹ́ o. Àìsàn mo lo oko njó délékè. Àìsàn máa ń gbé kọ́rùn roko njó tó délékè. Àlesọ bí tó ń gbé. Àlesọ ẹ̀hún tó ń wọ̀. Àlesọ bó ṣe ń rìn. Àlesọ bó ti ń rìn. Ó sojú wa. Ní bàbá Lágége wọ́n sọ̀rọ̀ bó wá ni. Àwọn tó ń bí wa lójú wọn rèé. Ká yọ éjì bàbá Lágége kúrò nù tọ̀hún mélòó ló kù ń bẹ̀ gan. Àwọn tí wọ́n bí wa lójú. Àwọn tí wọ́n bí wa lójú wọn rèé. Wọ́n sọ́rí. Wọ́n sì sọrú ẹ̀ rí. Ọmọ wa ojú wa ni wọ́n bí. Ojú wa ni wọ́n bí. Wọ́n sọ́rí. Wàláhì àwọn tó lè pàtàn bí wọ́n ṣe fẹ́ yà á bí mi. Àwọn tí wọ́n lè pàtàn fún ọmọ wa rèé wọ́n wá sọ́rí. Wọ́n bí mi lójú ẹ̀. Wọ́n bí mọ́ bàbá lójú rẹ̀. Wọ́n fẹ́ wọn lójú rẹ̀. Kíra ni wàhálà. Ṣé sùúrù bọ́ bá mọ̀ làjì kú. Ìkàgbọ́ ẹja fi síjọ́ mi. Èmi náà tún bá àwọn tí mi ò gbọ́rí tẹ́lẹ̀. Wọ́n ní àwọn náà tún bá táwọn ọ̀gbọ́rí tẹ́lẹ̀. À ń tọjọ́ ìbílé ni. Ọjọ́ ìbí lọ́jọ́ tòní, ọjọ́ ọ̀fẹ́, ọjọ́ dùnú. Ara ọpẹ́ ni ọ̀rọ̀. Ara ọpẹ́ ni ọ̀rọ̀ yìí. Ọlọ́run bá sì máa yọ ọ̀rọ̀ wá. Ara ọpẹ́ ni. Ara ọpẹ́ ni. Ìṣẹ́wọ́ ti rí omi. Wọ́n lè jẹ́ ẹ̀rọ ìlú bẹ́ẹ̀ fún. Ẹnu àtúnfin ilé ìyàwó tó bẹ́ẹ̀ kọ́ra ṣe àwọn oníbàjẹ́ bẹ́ẹ̀ ṣe yẹn ni. Bàbá wa Sheikh wa. Bàbá wa Sheikh Habeebullahi Adam Al-Ilory. Wọ́n lé ọdún kan lónìí. Ẹ fi lè máàkì pé ní ọjọ́ tá à ń ṣe ọjọ́ ìbí Sheikh Habeebullahi látún pọ̀ nǹkan. A wá fi eléyìí máàkì pé ọjọ́ tá à ń sọ ọjọ́ ìbí bàbá la tó bọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Àwọn bàbá wa ṣíṣẹ́kù tọ́lọ́run ṣe. Ṣíṣẹ́kù tọ́lọ́run wá ní kí wọ́n ṣẹ́kù yìí. Bàbá wa búra, wọ́n tún búra sí. Ìtorí tiwa yìí ni aláwọ̀ àgbà. Orí gbogbo wa yìí ni. Àgbà ò lè tán lórí ilẹ̀. Àgbà ò ní tán lórí ilẹ̀. Tágbà bá tán lórí ilẹ̀. Tágbà bá tán lórí ilẹ̀. Ọmọ kéékèèké ó máa búra pé òun kọ àwọn ẹgbẹ́ ìyá ẹ̀. Ọmọ kéwú yóò mọ̀ búra pé òun kọ ẹgbẹ́ ìyá ẹ̀ náà. Nígbà tí ò bá ságbà mọ́. Ọmọ kékeré tó wá jogún àwọn àjogún aṣọ òsì ní ìmọ̀ ìyá gbádá ńlá ó lè wọ́kọ́ mọ́ fi wọ́lẹ̀. Àwọn arúgbó, àwọn opó, lọ́kọ wọn ti kú. Òun wá jogún ẹ̀. Òun wá jogún ẹ̀. Yóò máa búra fún ọmọ ẹni tó máa ṣe kí nìkan. Mọ́kọ ẹ́. Tó máa ṣe kí nìkan yóò ní mọ́kọ ẹ́. Mọ́kọ ẹ́. Ọ̀rọ̀ tí ò tó kẹ́ omi ọbẹ̀ dà ẹni ó ti tán ní mọ́kọ ẹ́ fún tó ṣe. Tètè gbóúnjẹ wá. Nígbà tí ò ságbà mọ́. Nígbà tí ò ságbà mọ́. Òun ló jẹ́ kí ẹni tí ò tó nǹkan kó máa pèrè ẹ̀. Òun lẹni tí ò tó nǹkan mọ́ pèrè ẹ̀ ní nǹkan. Ní wọ́n táwọn ayé pa. Ọwọ́ ti ń rẹ̀ ni. Ara iṣẹ́ tó fẹ́ ṣe. Olórí ẹbí. Gẹ́gẹ́ bí olórí ẹbí. Gẹ́gẹ́ bí olórí ẹbí ara iṣẹ́ náà ni. Ìyẹn náà ó kọ́kọ́ ń bọ̀ ẹlòmíì. Ìyẹn ń bọ̀ ẹlòmíì. Ó ṣe wájú òun ni ó dé lórí ẹbí. Kí ló dé? Wọ́n sì ní ká má fi ra ní joyè àwọn ọ̀nà fi mí. Wọ́n sì ní ká má fi ra ní joyè wọ́n fi wọ́n jẹ́ ní o. Àti máa wẹ́ láwọn ní ẹ̀. Àwẹ̀.